kú. Sí ìwọ Àtàndá, mo gbọ́ pé o tún ti bímọ tuntun. Mo mọ̀ pé a kì í ka ọmọ fọ́lọ́mọ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé láàrin ọdún 7 tó o gbéyàwó, ọmọ rẹ ti di 5. 3 nínú ọmọ tó o bí níyà ìyàwó rẹ ń bá ọ tọ́jú. Kì í sì kúkú ṣe pé oníṣẹ́ kan àmúyangàn lẹ́yìn kó o máa pariwo tẹ̀lé àwọn olóṣèlú kiri. Wọ́n ní ọ̀nàrẹ́bù Dérelé ra ọtí bíà fáwọn èèyàn níbi ìkómọ tó o ṣe. Tó bá wá yá, kí ẹ sọ pé àwọn ọmọ yín ò ṣoríire. Owó tó yẹ kí wọ́n fi kọ́ iléèwé àti iléèwòsàn fún gbogbo abúlé, ṣé bí òun ni wọ́n ti fi ra ọtí níbi ìkómọ rẹ yìí? Bí kò bá sì yé ọ, ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ ti mú mọ́ ọtí yẹn o. Bó tiẹ̀ jẹ́ pé jẹgúdújẹrá akótilétà lẹ́yìn lọ́nàrẹ́bù, alátẹnujẹ ni ẹ̀yin ará abúlé náà. Èyí ò jẹ́ ká rọ́nàrẹ́bù ọ̀hún bú tààrà. Bẹ́ẹ̀ lẹ ṣe nígbà àdìbò tí ẹ gba ẹgbẹ̀rún 3 náírà péré tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin dìbò kó o ṣe bẹ̀. Ọbẹ̀ yín ló sì ti rúpa náà. Ó wá ku ibi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́ báyìí, ẹ sì ní bọ́ ń bẹ̀. Mọ́kàn ní kí n kí ọ ní o, tèmi ni tìrẹ ní tòótọ́, Ògìdì Olú.